tí ọkàn mi má dá sí èyí tó pọn ọgán kọ lọ́ra láti dá sí. ọ̀dà mo gbọ́yùn náà. ìmọ̀ràn kẹta rèé o má bàa bínú tínú bá ń bí ọ wá gbogbo ọ̀nà tó fi fúnra rẹ̀ ń sùúrù bọ́ ń bá ń bínú torí nǹkan bínú má ṣe pinnu ńgbà náà o. kí n mọ́ lo kánàkò. mọ́ lo kánàkò kò sí. torí pé àti ṣẹbọ àti ṣe ègùn bá ti wáyé páàrí láàrin. bẹ́ẹ̀ ni o. kí n mọ́ gbàbùjá kí n mọ́ gbẹ̀bùrú. mọ́ gbẹ̀bùrú o. mo gbọ́. ìmọ̀ràn kejì rẹ o má ṣe ọ̀fíntótó o pé gbogbo nǹkan lójú mi gbọ́dọ̀ tó ibi eléjù abáfẹ́kọ̀ ọmọ mọ́ ibẹ̀ ni kò mọ̀. inú rẹ ni kò mọ̀ torí àgbẹ̀ ò ní rokoroko kó má déwé kan sí. kí mo wí. àgbẹ̀ ò ní rokoroko bẹ́ẹ̀ ni kó má gbàgbé ewé kan. àfẹwé kan lẹ̀ èyí túmọ̀ sí wípé kó jẹ́ kí n tí ó máa gbénu rẹ kó pọ̀ ju tí ó wà ta àṣírí ọ̀rọ̀.